gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Akẹ́yìndé ló ní kí gbogbo yín o, wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Èrèlú ló ní kí gbogbo yín o, wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Eléjìrẹ́ ló ní kí gbogbo yín o, wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ọba ọmọdé ire wọlé dé, ọba ọmọdé o ire wọlé dé. Èrèlú ọba ọmọ màdé o ire wọlé dé, ọba ọmọdé ire wọlé dé, ọba ọmọdé o ire wọlé dé. Èrèlú ọba ọmọ màdé o ire wọlé dé. Ẹ̀mí kó wá ẹ̀mẹ́wàá wá o. Ẹ̀mẹ́kọ̀ wá o ẹ̀mẹ́wàá wá o, kásẹ̀ fẹ́lẹ́jì rẹ̀ o ẹ̀tún jọ bí. Ẹ̀mẹ́kọ̀ wá ẹ̀mẹ́wàá wá o, ẹ̀mẹ́kọ̀ wá o ẹ̀mẹ́wàá wá o, kásẹ̀ fẹ́lẹ́jì rẹ̀ o ẹ̀tún jọ bí. Àdùkẹ́ mo mà tún ti dé bí mo ṣe ń de orí mi àfirè lónìí o. Táyé lolú ló pè mí sórí aago, ó ní òní lọ́jọ́ bí ìwà mo fẹ́ kó fi wá ní gbèjègbèjọ o. Táyé lolú o jíire bí o, Akẹ́yìndé gbẹ̀pọ̀ o jíire bí. Happy birthday to you o. Àṣẹ ìṣàmọ́dún lọ́lá Elédùmarè. Kẹ́gbọ́ bí olúgbogbo ti rí bò, kẹ́gbọ́ bí olúgbogbo ti rí bò ní. Èrèlú ọba ọmọ Eléjìrẹ́ hùn mí o, Èrèlú ọmọ. Èrèlú ọmọ Eléjìrẹ́ hùn mí o, Èrèlú ọmọ. Èrèlú ọmọ. Èjìrẹ́ òyìnlá kí o ẹ̀dùn àkórí kèrèkété. Ọ̀kan ń bá bí o èjì ló wọlé tọ̀ mí wá. Wíní lójú orogún, èjìwọ̀ lójú ìyá rẹ̀ tó bí lọ́mọ. Èjìrẹ́ wọlé olówó kò lọ, ó wọlé ọlọ́lá kò lọ. Ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílẹ̀ alákìsọ́sọ́ lákìsàdé nígbà aṣọ. Èrèlú ọba ọmọ, ẹ̀dùjọ bí ọba ọmọ. Èjìrẹ́ òyìnlá kí o ẹ̀dùn àkórí kèrèkété. Òṣónú kì í bẹ́jìrẹ́ o. Ó nínú rẹ̀ ní bí ẹ̀dùn. Èjìrẹ́ ń bá bí ń bá jọjọ òjòjòjò. Èjìrẹ́ ń bá bí òun bá yọ̀yọ̀. Èjìrẹ́ ń kí ara sọ̀kùn ọ̀gá ẹ̀dùn tí ń ṣeré orí igi. Èjìrẹ́ délé kú fọ́ọ̀fọ́ o. Èjìrẹ́ dẹ́dẹ́ tẹ̀rù fún mi kí n bá relé o. Kí mi kí n padà lẹ́yìn Èrèlú ọba ọmọ. Àfíjú ọmọ tí ń gbádọ̀ balẹ̀ bàbá. Àkìkọ̀jù ọmọ tí ń gbà kúnlẹ̀ iye tó bí lọ́mọ. Èrèlú ọba ọmọ Eléjìrẹ́ hùn mí o, Èrèlú ọmọ. Èrèlú ọmọ. Mo tún ní ìbáyìndélé bàbá tó bí yín lọ́mọ gangan. Òrìṣà jámẹ́wàá ní ìdílé bàbá tó bí yín lọ́mọ gangan. Ọmọ òróǹkẹ́ nọ̀mùnọ̀mù, ó ń fọ mẹ́fún wì. Àfíjú Ìjẹ̀bú tí ń fọkọ rẹ̀ jápẹ̀nà. Wọ́n ní Ìjẹ̀bú ọmọ èrè ní ìwà. Wọ́n ní bó bá wù Jẹ̀bú áhùn ní wíníwíní. Bó bá wù Jẹ̀bú áhùn ní wíníwíní. Ẹ mọ̀ pé bó bá wù Jẹ̀bú áfẹ́nìtì ẹ̀ tó kù ṣọdún alágẹmọ ọmọ alágẹmọ àbí ìjọ wíníwíní. Kòkú sẹ́ni mẹ́kún wọ́n gbọ́ bàrà ríba ló mẹ́kún wọ́n gbọ́ rẹ́mọ. Wọ́n ní kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, ìgbẹ́ Ìjẹ̀bú owó. Wọ́n ní ọmọ ń ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀. Ọ̀yọ̀yọ̀